ẹ̀yin tèmi òjò sọ́gbọ̀n gbàgbé o nítorí àjẹ àtìlágbé òdèlé ọba káàṣà ibi tó ládùn kí n ládùn lápára ẹ̀nà yẹn ká ò kí n lárùn rárá ìgbà tó wúlò wà ń gbèrò pé kó fọ́ ẹ̀nà fẹ̀mí lé máa jìnnà bó súnmọ́ ó pọ̀ mi lé ò níbi tí ó pọ̀ máa dúpẹ́ ọ̀yẹ̀yẹ̀ mi kọ́ ló mi ò ní bínú abanilójú jẹ́ kò ṣe mú lọ sí òde àná alábù kò ṣe má bá ṣe pọ̀ rárá. ẹ mọ̀ ṣe bínú pé àpẹ abala ọláyé ìṣùdò ń kọrin ọ̀dọ̀ mínísítà aláwàyí ìṣùlẹ̀ lẹ́ni mínísítà bàbá tèmi dírí ọmọ tí ó máa ń jọrin lọ kò ṣe tí lè yá jọ ẹ̀yin tèmi mo dúpẹ́ lọ́wọ́ yìí olólùfẹ́ mi. a ti múra lẹ́ẹ̀bẹ̀ yẹn ilé rẹ̀ máa ń pẹ́ bí kì í máa ṣeré. ẹ̀yin tèmi mo dúpẹ́ lọ́wọ́ yìí olólùfẹ́ mi. gbogbo mi ẹ̀yin tèmi mo dúpẹ́ lọ́wọ́ yìí olólùfẹ́ mi. agolo ajé ẹ̀yin tèmi mo dúpẹ́ lọ́wọ́ yìí olólùfẹ́ mi. tá ò bá bọ́wọ́ tó ń ṣe bàjẹ́ mi. wọ́n bẹ bínú. kálẹ̀ ìwọ bẹ́ pàmòrà mi. bóyá dákẹ́. tọ́lọ̀ mi bẹ̀rẹ̀ jù wọ́n lọ. àbò ti jẹ iná. owó orí èmi ṣe kò bá o. owó orí èmi àbẹ̀mọ́ àbẹ̀rẹ̀ àbẹ̀mọ́ owó orí èmi ọkọ mi. òdòdó òjì kọ́ ọ lọ. òdòdó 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 òjì kọ́ ọ lọ. Èyí tèmi mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn yẹn lọ́lọ́. Wọ́n wá sí ìdá ògbà. Báwa tó ń ṣe bàjẹ́ mi. Wọ́n fẹ́ bínú. Káyọ̀ ìbọn mẹ́fà múra. Bóyá dákẹ́. Tọ́lọ̀ mi bèbè jù wọ́n lọ. Mo ti jẹ yọkùn. Ọmọ orí ètò ìṣe kò tọ́ o. Àbọ̀dá àbọ̀rẹ́ àbọ̀dá gbogbo orí ewu. Àbọ̀dá àbọ̀rẹ́ gbogbo orí ewu. Dèdèdè àbọ̀rí dèdèdè gbogbo orí wọn. Ọba lọ́la ìdí ìṣòro tuntun dé. Ọba lọ́la ìdí ìṣòro ló ń kọrin. Ilé lọ sóhun sálà wàwà ìdí ìdágbé ń bọ́. Ilé ọlá máa tún máa yọ. Ọba lọ́la ìdí ìṣòro ló ń kọrin. Àmì mínísítà lọ́gbẹ́ mi wọ́n ti bí. Bàbá mi èèyàn mi lágbájá alálùmọ́lẹ̀ láti kékeré mi. Ó ti wọ́n pa nípa ìgbéra ọdún. Ẹlẹ́gẹ̀dá lélẹ́yìí nílùú Ìlérò. Ṣùlẹ̀ lọ́gbẹ́ mi wá lákọ̀ọ́kọ́. Ọlọ́gbẹ́ mi wá lẹ́ẹ̀kejì. Ọlọ́gbẹ̀rẹ̀ wa lọ́la ẹ̀ẹ́dá ṣùlẹ̀ lórí ìrìnà bàbí bọ́ọ̀bù. Bàbí jẹ́ màmá òun tó ká àbọ̀tẹ̀ máa lóyún lóhùn tó ń kọrin. Èèyàn gbọ́dọ̀ kí ó lọ́ọ́ ẹ̀ máa rí èèyàn lọ́rọ̀ pàdé mínísítà mi lọ́wọ́ o. Bàbá tẹ̀ máa lóyún lóhùn tó ń kọrin. Bàbá mo sì ń bọ̀. Ọ̀pọ̀ mi kò lè bọ́ sẹ́rọ́ sí wọn. Àbẹ̀yẹ̀rẹ̀ o, lọ́yà máa mi lì. Orọ́ sí wọn, kò lè bọ́, orọ́ sí wọn, òdòdó. Àbẹ̀yẹ̀rẹ̀ lọ́yà máa mi lì. Àwọn lágbé àwọn òòrùn. Bàbá tèmi bá bọ̀ lóye mi ní sá. Ọmọ máa pàjá, ìdí ìrìnnù mo ti dé.
lẹ́yìn ní ìrísùn tó ń kọrin. Torí mo kọrin pé ó ní ìwà òní sáyì kọrin. Ìgbà táwa ò kọrin. Bàbá ọlọ́dúnrún lẹ́rìí mi ní ìta. Bàbá bèbí máa ní àkùnjọ látàyẹ lálùmọ́lẹ̀ kó tó jùlẹ̀ yìí o. Sùlẹ́lẹ́ bí mínísítà àdúrà rẹ̀ gbà lórí mi lásìlẹ̀ lórí mi lásìlẹ̀ ni. Orí ìgbọ̀ngbọ̀ lódodo ní òkìlẹ̀ òkìlẹ̀. Àbíjẹta àòsùnlé àbíjẹta. Bọ́dá ọ̀dà lẹ́wà lálẹ́ ìjẹta. Ọba ọ̀rẹ́ bá láwa wà ìyẹn lálẹ́ àná o. Ọba lọ́la bá dùn bẹ́ẹ̀ nílé o. Ibi níbẹ̀ ká ló máa ìdílé àkànní. Torí mo ti kọrin pé nínú ọlọ́rin tọkọrin tọ́kọ̀ tó bá sọ̀wọ́. Ọ̀rẹ́ rí mi tọ́kọ̀ bẹ́ẹ̀ lè lórí ìbò kan. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ òjẹ̀ wá, bọ́bẹ̀ tí kò gbórí bí ọba. Ọmọlára náà ṣùgbọ́n mi náà gbàgbàgbàgbà ọlọ́run. Bàbá mi ni ló fi ràn mí lọ́la. Ṣùgbọ́n mi náà mọ̀ ọlọ́run. Bàbá mi ni ló fi ràn mí lọ́la. Ìdílé ṣùgbọ́n mi náà gbọ́ ọlọ́run. Ọba tó ní mi ló fi dá mi lọ́la. Ṣùgbọ́n mi náà mọ̀ ọlọ́run. Ọba tó ní mi ló fi dá mi lọ́la. Balẹ̀ gbàdí bí balẹ̀ bàbá mi. Ṣùlẹ̀ lẹ́mìí mínísà bàbá mi bá dàbí. Ṣùlẹ̀ lẹ́ o. Bọ́lá àgbáyé bàbá ló máa bàbá mi àkànní. Ṣùlẹ̀lẹ̀ ní bọ́lá bá tọ́ sí ẹja fún. Nítorí èyí bá sí máa nà mí jẹ. Ṣùlẹ̀lẹ̀ ní balẹ̀ nílẹ̀ yóò. Ẹ̀sọ́ pòye àmọ́rí orí mi. Ẹni bọ́lá bá tọ́ sí ẹja fún. Nítorí èyí bá sí máa nà mí jẹ. Ṣùlẹ̀lẹ̀ bá ní balẹ̀ nílẹ̀ yóò. Ẹ̀sọ́ pòye àmọ́rí orí mi. Ẹni bọ́lá bá bá sí ẹjọ́ fún. Ẹni kò lè rí bá sí máa nà mí dé. Ṣùgbọ́n ní balẹ̀ sílẹ̀ yóò. Ọmọ yẹn láàmú rí orí mi. Ẹni bọ́lá bá bá sí ìsàlẹ̀jọ́ fún. Ẹni kò lè rí bá sí máa nà mí dé. Ṣùgbọ́n ní balẹ̀ sílẹ̀ yóò. Ọmọ yẹn láàmú rí orí mi. Ẹ̀wọ̀n ìgbòho mọ̀ gbọ́dọ̀ wí kíní kan. Gbogbo lọ́rọ̀ ẹ̀yìn láyé sí orí mi. Ṣùlálà ní orí mi. Ẹ̀yìn tó lọ bá bá sí ẹjọ́ mọ̀. Kò lè yí bá sí ọ̀nà mi jẹ́. Ṣùlálà ní ìwádìí ìdílé yóò. Ẹjọ́ kò lè lọ́wọ́ ní orí mi. Gbogbo máa wò gbọ́dọ̀ wí kíní kan. Gbogbo lọ́rọ̀ ẹ̀yìn láyé sí orí mi. Ṣùlálà
gbé wo síra wọn. Ṣẹ́rí lórí pàtàkì mo ní ta sí yábà. Wọ́n gbà kó dúró sọ́ni kì í ṣe sọ̀rọ̀ ẹnu. Tọ́lá bá lọ́la kì í ṣe òní àbú. Ìgbè mi ká mi lójú kọ́ lọ́la ẹ̀mí ni. Minister, gbogbo àbúté, gbogbo ìlú Èkó láyọ̀ máa bò sọ́mọ́ máa bò, bàbá ṣe máa lóyún lóhùn gangan. Ìwọ máa pé òtí sálẹ̀ yá wà níbikíbi lórílẹ̀ ayé, gbọ́dọ̀ dáradára ládùúgbò dára kan mọ́ wọn. Ṣùgbọ́n wọn láyà nítorí lọ́jọ́ yìí pé fún ẹ bàbá mi mínísítà, àlùjọ́rú èèyàn gbogbo orí rẹ̀. Mínísítà ìfúnpá kó má ṣe bá wà dáadé. Alọ́gbọ́n mẹ́ta bọ̀wọ́ padà ẹ lójú. Bàbá lójú wọ́n yàn má dúró ló ṣe é wù ní. Ẹ̀rọ padà tó dábà, ẹ̀rọ padà tó fi ṣeré. Níbo ọmọ ẹ̀wọ̀n kò dára lọ. Mínísítà òṣìṣẹ́ lè yọ wà níbikíbi lórílẹ̀ ayé. Bàbá dára bọ̀rọ̀ ládùúgbò. Mínísítà àlùjọ́rú èèyàn gbogbo orí rẹ̀. Mínísítà ìfúnpá kó má ṣe bá wà jà. Ta ló kọ́ lè ṣàbọ̀wọ́ padà ẹ lójú. Tó bá rájú mọ́yàn má dúró ló sọ ewu ní. Olórí ẹbí mi kò bá lè máa rí. Bàbá tèmi máa ló máa lọ àwọn àwọn olórí ẹbí. Olórí ẹbí má lè máa wé bàbá mi. Olórí ẹbí mi bàbá bàbá ó ṣe. Olórí ẹbí mi bàbá bàbá ó ṣe. Olórí ẹbí bàbá bíbí mi máa lọ ìdókòwò. Olórí ẹbí bàbá èso lẹ́sọ̀kù. Olórí ẹbí bàbá ṣe. Òkè lọ́lá. Olórí ẹbí oyin lọ́lá bàbá kàgbọ́. Olórí ẹbí mi bàbá ṣe. Olórí ẹbí mi bàbá ṣe. Àbàbà jẹ́ bàbá bíbí mi fún oyin lọ́lá bàbá. Oyin lọ́lá bàbá ṣe. Oyin lọ́lá bàbá mi bàbá yìí ní oníṣòwò bá jẹ́. Ìjọba ṣokú kálẹ̀ ìjọba. Àwọn náà fi bá ọ̀sán mọ́lẹ̀ lórí lọ́la mi bàbá mi àwọn. Àwọn náà fi bàbá jẹ́ balẹ̀ tàbí mi ní sáà. Ilé rosala wà wá ibi ìyàbọ̀ mi. Ẹ̀gbọ́n iṣẹ́ mi ti mọ̀ yàn láàyò lórí ní èrò. Ìdílé ìjọ mi ti mọ̀ yàn láàyò. Lẹ́nu mi jẹ́ kí n ra ní ibẹ̀. Ìdílé mi máa bọ̀ ní pé ìtàn. Àtẹ̀jídé ìdí ìsìn látúnṣe. Lábẹ́ mi tó sáyé ní ìsìn òde ìbálẹ̀. Yàtọ̀ sàṣèjì ìdí ìsìn òde ìlú ilé rẹ̀. Àbí bí sàyídì yẹ ìbálẹ̀. Àtúnṣe kìdé ní ìlú ilé rẹ̀. Àjọkọrin. Èdè mi nílẹ̀ àjọkọrin. Ẹ̀wọ̀n èmi lọ́mọ kábíyèsí ti dọ́gbọ́n lórí.
àwọn ìjọba wọn lólùfẹ́ jíjọ níbi tó ń sọ lọ́wọ́ òṣùpá yìí ní ìṣù àbáṣáni wa wọ́n lọ́bẹ̀ èyí ló tún lè mọ ohun tí a fẹ́ wá ọmọ ìlú àgbà tó gbọ́ lọ́wọ́ àbí bí ọba orin. Mo wá sọ fún wọn oògùn kan ẹ̀yin tèmi ọlọ́run ló gbogbo fún mi lẹ́yìn òṣùpá. Èrò tọwọ́ ti síwájú ta ló sọ pé kí n má sọ pé mo ṣe àwọn nǹkan níwà tó lè dùn fún àwọn olórin mọ́ mi. Ṣùgbọ́n èmi lọ́lọ́kadà àbọ̀ ìkọrí mi ò ṣàyọ̀yọ̀ lọ́lọ́fíìsà lẹ́yìn fún orí. Ilé wa mọ̀ tẹ́ bá lóko ní ẹ̀nà dáwé. Lọ́wọ́ bí bí ọdún ta ló sọ pé kí n má sọ pé o ṣe àwọn nǹkan nígbà tó lè dùn àwọn abẹ́lú ajé ọlọ́kadà àbá ìdarí yóò ṣàyọ̀jọ̀ lọ́lọ́bíṣà lẹ́gbẹ̀ẹ́ fún wẹ̀rẹ̀ ilẹ̀ wọn àti balẹ̀kọ̀ ní ẹ̀rọ̀jáwé. Sọ̀tẹ̀ mú kẹ́ níbẹ̀ kò fẹ́ mú kẹ́ níbẹ̀ láàrin àwọn ọmọ ọba tó ń kọ́ ní gbọ́wọ́ ní kẹsàn-án ìsú. Bàdé ò máa bọ́ bá lọ́lá náà ni wọ́n ní bọ́bá kan ní yọ bá lórí síláàjù. Kébì kí dábọ̀ ya wọ́n lè mú bẹ́ẹ̀ kọ́. Kí sájà mi borí fẹsẹ̀ mi bá mi. Ẹnìkan ò lè mọ́ mi ní ọ̀lẹ́. Ẹ ò lè pa mọ̀ lábì má lẹ́lẹ́. Bàdọ̀ làwọn làwọn bá sọ lọ́dọ̀ mọ̀ láàbì. Èwo làwọn ọdún kòkó láti sí bàbá yọ̀wọ̀ fún mi. Bàbá yẹlò máyé ní ọmọrin ní ọ̀nà àbúgbọ̀pọ̀ ní òrèrè. Fọwọ́ àwọn tí wọ́n dùn mí lágbólé fújì. Mo ràwọ̀ rọ̀ mi àwọn tí mo tún tún lọ. Orí pèrè bọ́ níwájú mi lẹ́yìn mi. Mo wá lọ́dún kí láyé rí lára mi. Àbí bàbá mi gángan àmàlẹ́ tó sí. Nígbà mélòó ni ọmọ ní Òṣùpá o. Báyọ̀ ni ẹni tó bá fẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ kí bẹ̀rẹ̀ fẹ́ apá. Ọ̀jọ̀gbọ́n ní nípa ọmọdé ọmọ ẹ̀mí. Onílé ní ló máa ma yẹ fún ẹ̀. Oníbàlẹ̀ mi ó dàda Òṣùpá o. Ẹ̀rí obìnrin tó dùn bá láyé mi níwọ̀nba. Obìnrin mo nírú kí lè lé èyí. Olùkọ́ àti gbàgbà ló wọlé sàn mi. Ohun tí mo sọ wọ́n fẹ́ lálẹ́ lé èyí. Ẹ̀rọ mi àgbékalẹ̀ sí ìpọ̀nsá. Ó ní ọba lọ́dọ̀ ẹ̀sán ní ìyẹ̀yà máa bẹ̀. Ohun tí mo ń bá ìwọ kọjá ní ọ̀dọ́ máa sí. Sábàdé ní ìjọba ìgbàgbọ́ ló fẹ́ máa tẹ̀lé ìjẹ́. Jíjẹ́ ọ̀gọ́dọ̀ mú wọn lẹ́gbẹ́ máa gbé. Òkèrè àbáwọ̀ ló mú bá rárá. Bọ́lá ní àrùn fojú ẹ̀ tó bá dà. Àgbàdì tàbí ìdìbò kìí fi ẹ̀ka bóde jù. Ọwọ́ sọ pé ẹbí wọ́n sílẹ̀ ẹgbẹ́ náà máa bọ̀ wá o, ẹbí ẹ̀ mú. Ṣàlàyé ẹ̀ ní ìdálẹ́ lọ́sàgbọ́ òun lè mú. Mínísítà òun láyé olólùwọ̀n lè má bẹ̀rẹ̀ kan. Àbàní náà dáadáa lé o. Àti wípé ẹ̀rẹ̀ ẹ̀nu ẹ̀rẹ̀ mi fa èwúrọ̀. Èwúrọ̀ ọjọ́ àná ẹ̀rẹ̀ ọ̀nà mínísítà bàbá mi balẹ̀.
Mama,